bẹ̀rẹ̀ níbi tó ti bẹ̀rẹ̀ o wá ṣe dúró níbi ò bá dé torí bẹ̀rẹ̀ ò kìí ṣe oníṣẹ́ ẹni ṣiṣẹ́ dópin láàyè o fóun tó níwáhùn tó ní o kò lè jẹ́ ènìyàn láyé àìláyọ̀ ọkọ̀ o ló máa mú ní ṣiṣẹ́ oníṣẹ́ ẹni tí ó fara jìyà níbẹ̀rẹ̀ o fún iṣẹ́ tí kádàrá yóò fún fòkò òwúrọ̀ ṣiṣẹ́ oníṣẹ́ o wàláì ẹ̀tẹ́ ló máa bá gbẹ̀yìn ní sábà ẹ̀ka mú fún ọlọ́run mi gbọ́júlẹ̀ lọ́jà kan mi gbọ́rọ́gẹ́ lálẹ́ ìlọ́gbọ́n kọ́gbọ́n tí ó jẹ́ káàdì sásáré ká àdúró tọ́ ọlọ́run ló fi jẹ́ wípé àwa ò bá wọn jó oògùn fún ọmọdékùnrin o. Orúkọ tèmi ni Alhaji Murphy Adisa Aṣíwájú Adékúnlé Ọlásùnkànmí Sabaika Mr. Greenlight London boy outstanding musician ó pọ̀ ẹ bá ní kí n máa ká lọ Sabaika gbogbo ọba tó dẹ̀ bí mi lọ́wọ́ náà onílù ni wọ́n lù títí lẹ́yìn ṣe Dáúdà Àkànmú epo àkàrà nìbàdàn Malaika ẹni tí God sent mi ni ẹni tọ́lọ́run rán sí mi ni ṣíyà làwọn Malaika kódà máa ń pè wọ́n ní olúwa mi kódà ó gbá wọn tó ń jáde lẹ́nu inú mi ń dùn mo ń dúpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ń jáde pé Malaika tó dáa jù ní eléré Malaika dáa jù tí Malaika ti ń gba show méjì tó ti ń fún mi ní kan sí tí bá máa wò ó ti ń lọ bí 15 years ìgbà tá a fi jọ ń ṣe gbogbo àtàwọn mẹ́rin dàgọ́ àwọn gan máa ń rí bíi pé àbí Malaika ò nífẹ̀ẹ́ wá ń gbà yẹn torí gbà yẹn múrítọ́ndà sọpọ́tì Òṣùpá Abu Malaika ó ti yé sí aláyé ẹjẹ́ káà náà máa dáwọn pípò yìí lóhùn náà wọ́n tó fi mọ̀ wọ́n ní ẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ máa wá ní ẹni èèyàn máa wo ti yìn ókè Mirinda tá à ń sọ yìí ọ̀rẹ́ mi ni ìmùlẹ̀ mi ni ìgbà tó kò lẹ́yìn Malaika nígbà tí mo ti bá pàdé ẹ̀ tàbájọ pàdé báyìí máa hàn pé ní ọ̀rẹ́ mi nǹkan ò jọra wọn má jẹ́ parọ́ fún ẹ tí wájú ò bá ṣe lọ ẹ̀yìn máa ń padà sí ni o ó gbá àlùbáríkà tí mo jẹ́ lé ní Malaika ni mo ti ṣàwọn rẹ́kọ̀dù kan rí mo bú gbogbo lórí so Malaika wá rí kíní yẹn wọ́n mú lọ fún wọn ní Sabaika gbogbo àwọn má lọ ní lẹ́vù yìí Malaika tó bá ṣẹ̀ tó bá pè látẹ̀nídọ̀lá ọ̀nà má gbé fóònù ẹ̀ tó bá rọ̀yàn sí látẹ̀nídọ̀lá kò ní dẹ́ lóhùn bọ̀ má fojú kan mo ní tẹ́nì tó bá ti ṣẹ̀ mi tó bá ti lè tójú èmi àti ẹ̀ bá ti pàdé báyìí tó bá ti lè bẹ̀rùn ó ti tọ́ òun tó ń bẹ lọ́hun tó ń gbọ́ kélé òun òun mú Mirinda rí bàbá ara ní Sabaika Mirinda ló gbé lẹ́yìn yìí a máa rí Mirinda aláyé ẹ̀ ní bínú ni ẹ pa àwọn ìyàwó ẹ̀gbọ́n wọn pé Sabaika Mirinda kíní kan nǹkan tí mo fẹ́ kí ẹ̀yin tó jẹ́ àwọn tó jẹ́ tàjọ jẹ́ contemporary tàjọ jẹ́ colleagues nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ máa wò níṣẹ́ láwọn senior colleagues wa yẹn tí wọ́n bá ti ń jà ó bẹ́tà ká máa wò wọ́n ìfẹ́ ẹlòmíràn bọ́ sórí kíní àti sáré gbé fóònù síwájú ìwọ bàbá ìyá ẹ ló ń bá rí kíní kan àwọn pípìn yẹn sì máa tún máa ríra wọn